Àtọ̀yọ́. Ọ̀yọ́ jẹ́ ìgbọ́gbọ́ ya lọ, Ọ̀yọ́ jẹ́ ìgbọ́gbọ́ ya lọ, àtàlù sẹ́yìn. Ló máa ń ṣẹ́ náà. Wà á dẹ̀ ṣe ìṣòro sọ pé máa fún ẹ wà á ní ìṣòro. Mú àtọ̀ ẹ̀ bọ́lẹ̀. Mú àtọ̀ ọ̀tọ̀ fi kọ́ ẹ̀ bọ́lẹ̀. Eré Ọ̀yọ́, eré Ọ̀yọ́, eré Ọ̀yọ́. Kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí. Obìnrin lẹ́yìn wa. Kó sínú ẹ́fílòpù yẹn. Lẹ́tà àwọn ọlọ́pàá ni kò bá rẹ̀. Kó lẹ́tà yẹn sínú ẹ́fílòpù. Kábíyèsí. Ẹjẹ́ àti kábíyèsí fara. Kábíyèsí o. Ẹjẹ́ àti lẹ́ẹ̀kan sí. Kábíyèsí o. Kábíyèsí. Ẹjẹ́ àti kábíyèsí fọlọ́tà. Kábíyèsí o. Ẹjẹ́ àti lẹ́ẹ̀kan sí. Kábíyèsí o. Ẹjẹ́ àti ládé. Kábíyèsí o. Àwọn ọba yìí òun ní ẹni bí ayé. Wọ́n fi màrí lọ́tọ̀ wọn. Kẹ́mi wọ́n kò fún wa. Àṣẹ. Kẹ́mi wọ́n kò fún wa. Kẹ́mi wọ́n kò fún wa. Kẹ́mi tí ẹ náà bá wá gbó kẹ́mi tí a náà kọ́mọ́ kù bí. Kẹ́mi tí a náà kọ́mọ́ kù bí. Ẹjẹ́ lẹ́sẹ̀ tó ọdún lágbára ọmọ ẹ̀ náà lẹ́sẹ̀. Ẹyin lẹ́sẹ̀ tó ọdún lágbára ọmọ ẹ̀ náà lẹ́sẹ̀ ní. Ìgbà adé ọwọ́ àlẹ́ sí. Pẹ̀lú mi ò ní máa lọ. Wọ́n ní kẹ́kẹ́ wọ́n lù sí. Àṣẹ. Ìwé ìwà wa ní àwa sọ pé nǹkan. Ìwé ìwà wa tó lè kò lè jẹ́ ti ní. Ìwé ìwà tó lè kò lè jẹ́ ti ní. À ń kọ́lé, à ń rọ́pọ̀, à ń bímọ ẹni ọmọ ìṣẹ̀lẹ̀ lórí ẹni ọmọ ìṣẹ̀lẹ̀ lórí àrùkọ́lá ẹni ọmọ ìṣẹ̀lẹ̀ ẹni ọmọ ìṣẹ̀lẹ̀. Nígbà tí ó sọ wípé tara wẹ́rẹ́wẹ́rẹ́ bí a fò sùn ẹjọ́ tó sùn ránù ìbúlẹ̀ ìjọsùn móríró kọ́ ọmọ dùbúlẹ̀ òun gbọ́ngàn là bó sùn fọ̀sẹ́ni tí ó sàárẹ̀ àwa tá a wá náà àwa náà ò ní sàárẹ̀ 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 tí ló bá wà ń dùn tí ìlú yìí ti ń dùn yìí ìlú yìí ò ní kan ìlú yìí ò ní kan tí ìlú yìí ọba wá kan ìlú Ọ̀yọ́ náà ò ní kan tí ìlú Ọ̀yọ́ náà bá wá kan orílẹ̀-èdè gbogbo àgbáyé pọ̀ wá ní kan nígbà tí ó sọ wípé àtàlẹ́mánìyàn àtàtòmínà àtòmínà àtàlẹ́mánì ajé afọ ayé dé ayé ńlọ mọjọ gẹ́dẹ́ mọjọ gẹ́dẹ́ lòmíjọ lòmíràn láti mú ní àrótó àfájé àrótó àfọmọ àrótó àfọ ìkúté ṣe bá dé ọ̀rọ̀ omi ní tómi bá balẹ̀ nípa ni gbogbo wa lánìpa rí ànípa ajé ànípa ọmọ ilé alákàn ìgbóná tútù nílé alákàn ilé ọmọ ajé. Ọmọdé ológun. Sọ́nà ẹgbẹ́ fún padà. Ẹgbẹ́ owó àdúrà rẹ̀. Ṣé kó ṣe? Dájẹ́ fọ́kìn mẹ́ ẹgbẹ́ wa. Nínú ìgbé wa. Irọ́ wa kọ́kọ́ mú tọ̀. Ẹ̀sìn fọ́. Ayọ̀ ọ̀dọ́ mi pọ̀. Mo ṣe bẹ́ẹ̀ ni àná. Ìgbàdo ṣe bẹ́ẹ̀ láti fi mi sí ìtàn kó ṣe fi ṣe dé nìyí. Ẹ mọ̀ dábọ̀ ara jọjọ́ adábọ̀ tí wọ́n rí pàpọ̀ àlùmọ́ àgbàgbọ́ tí wọ́n lè jẹ́jọ́ Ṣàngó ọba wọn rò ọ́ ṣẹ́gun Ṣàngó ọba wọn lọ jẹ́ wọ́n ṣẹ́gun ọ̀tá jẹ́ wọ́n rẹ́yìn òdì ọdún yìí ọmọ ìjà sì mọ̀ fún ọ. Erisẹ́. Bẹ́ẹ̀ni bá ṣe ẹ̀rẹ́ wájú. Gbogbo ètò ìyá mi kò lọ Àṣẹ. agbára àwọn àmọ̀ ṣe ẹ wo ti fọmọdé jòyè
àgbàgbà ló nílò síkú nílò sáwọn nílò sáìrí owó àmàbó lọ́wọ́ àbọ̀mọ̀ lọ́wọ́ ẹ̀ oríire àmàbó lọ́wọ́ gbogbo yìí ẹ̀yin lè wá ìtì. ẹ ṣàdúrà fún Aláàfin. ẹ̀yin lè wá ìtì. ọba Abímbọ́lá Ọwọ́adé. Ọwọ́adé Abímbọ́lá. ayé Abímbọ́lá ti dà. ayé ti dà. ọba àbọ̀ Abímbọ́lá ló bọ́ ọmọ. bẹ́ẹ̀ni. kí ló tún kù? Ọlọ́run bá gbèjè yàn kí ló tún bẹ́ẹ̀ jù? Ọlọ́run ti gbèjè. Ọlọ́run àgbèjà gbogbo wa. àṣẹ. ìlú àwọn àgbà. àṣẹ. àmì ṣiṣẹ́. àmì ṣiṣẹ́. àmì ṣilẹ̀tẹ̀. àmì bó ṣe rí. gbogbo àwọn mi bínú wa àwa ló máa lè kéwù. ẹ tún bá mi ṣàdúrà fún Dr. Paula Gomez, ambassador fún Aláàfin lórí àṣà àti ìṣe. Dr. Paula. ó lè pé ó. Dr. Paula bẹ́ẹ̀ni. kábíyèsí. àṣẹ. láti fi sanwó àdúrà. a máa mọ̀ ọ́ ṣeun. àṣẹ. a máa lọ rí a máa bọ̀ ní. àṣẹ. Dr. Paula. bó bá lọ kò ní pàdé ìṣúná. àṣẹ. ìjọ ní ọ̀nà òníjà kò ní rì. àṣẹ. ìjọ lè máa gbóná kò ní sí nílé. àṣẹ. ìjọ máa bó lórí burúkú yìí kò ní tẹ̀lé wọn. àṣẹ. nítorí pé àlọ́bọ̀ lọ́wọ́ ń lọ sẹ́nu. àtẹ̀bọ̀ lẹ́sẹ̀ ń tọ̀nà. a máa lọ rí a máa bọ̀. àṣẹ. àwa náà a máa lọ rí a máa bọ̀. àṣẹ. a máa lọ rí a máa bọ̀ ní. nítorí pé kódékódé ti kò tó gbogbo bí tá a bá lọ a máa dé o. àṣẹ. adésowó adésọmọ adésàlàbí ara adésọmọ gbígbù ó sì rí bí ó ṣe bẹ́ẹ̀ o. ẹ yàtọ̀ sí ni. ẹ yàtọ̀ sí ni. pé wá kọ́ ta sí kó lè kárí ẹ̀jẹ̀ kọ́ ta sí ẹbí sẹ́bí kó lè kárí táwọn èèyàn mú ọtí àdúrà ni. kẹ́nẹ̀ ẹ̀fẹ́ ló gbà. mo ṣe rántí wọn mi. mo ṣe rántí wọn. ó ṣe rántí wọn ẹ̀kọ́ Ọlọ́run ṣe rántí ẹ Muyiba ọmọ ẹ ló ń ṣe. mo ṣe rántí ni. ẹ̀rọ mà. ẹ̀rọ mà. ẹ̀fíjọ́ mẹ́ta yẹsà. àṣẹ wa adúpẹ́ àlàáfíà ni. àṣẹ àṣẹ. sáà èmi kọ́ ni àwọn tí mi àbọ̀ lọ organize kìíní ẹ̀. ìwọ lè fi hàn. remote kẹ. ó yá ẹ kó dáadáa ẹ kó dáadáa kó lọ.
káàárọ̀. Ẹ káàárọ̀. Ọ̀kàrẹ̀. O dẹ̀ wá ní yọnu fídíò mi o. Ẹ káàárọ̀. Mo ní bóyá ká fi bẹ́ẹ̀lì jẹ àkàrà. Sínú ọdún yàrá. Ó ga gan. Ẹ kú àlejò wa. Àbọ̀jú wọn. Ẹ máa bọ̀ yá. Gbogbo ẹ dókítà ẹ máa sẹ́yìn sí. Kọ́tà ẹ̀rọ amíràntì ẹ yọ ẹ̀wù ẹ̀wù. Nítorí tọ̀nù báyìí. Lọ́dún sẹ́gbẹ̀ẹ́ kí wọ́n má bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí. A máa lọ. Ó fẹ́ káwọn bàbá ṣe tán ká lè jọ máa pọ̀ sí. Wọ́n náà máa bọ̀. Ṣé o fẹ́ kálá fẹ́ rí ẹ? O fẹ́ kálá fẹ́ rà búrò mi? Ọmọ arógun ọlá ni òun rè. Wọ́n náà ọmọ arógun ọlá ni. Ẹ sà, aṣọ ayé máa wà lọ́tà. Ṣé o fẹ́ yọnu fídíò tí mo ṣe yàbí o fẹ́ kọ́? Ṣé o fẹ́ yọnu fídíò yàbí o fẹ́? O máa ń. Wọ babalákàrà ló máa gbọ́. Babalákàrà. Ẹlẹ́yin tẹ̀sẹ̀ ń dákàrà yìí 1 million lówó yìí abẹ́fẹ̀. Ilé Arógunmọ́lá lẹ́wà yìí o. Àṣà òrìṣà wà lọ́tà. Egungun festival. Àṣẹ.